Oni tu lo ni je ni ta be lowe. Be ni ojo yin bori ojo osu yin bori osu. Asayan Iroyin ture ni Radio Lagos 107.5 FM ti 12 mi titi ni lu keja. Awa iroyin Nigeria Tribune o mo ti de la ro yi o. Ah ni o Telegram lara awon lajide lo wa. Iwe iroyin The Nation o ti de. Daily Sun o na ti Sun o ti de lo ro yi. Iwe iroyin I Independent na wa ni. Be ni ti I Ari opajo kan je ri. Iwe iroyin Nigeria Tribune ni mo fi mu sese. Dara be. Dakori iroyin to tobi julo to won de julo. Lori iwe iroyin Tribune to bo sori ate laaro yi. Na lo pariwo la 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 bi je kale yin oko. Oni ko si erongba kankan lati saleku owo epo petirolu. Lasiko yi ijoba apapo pon rere. Oju iwe kerin iwe iroyin Nigeria Tribune to bo sori ate laaro yi. La kori iroyin e wa bo ti lo soju iwe kerin nibi to ti salaye oni minister abele le se akoso eto epo petrolu lorilede wa Nigeria omowe ibe kachuku ati oga agba nile se alakoso eto epo petrolu lorilede wa Nigeria iyen Nigeria National Petroleum Corporation NNPC my county baru awon mejeji ti so o pe irogbu to jina so to na ni ahe soro to ntan kale kiribe na papa wi pe ijoba apapo ti tun gbero lati se aleku owo epo petrolu lakoko ta wa yi iroyin so di nimo o oni ni kete leyin ti awon oga agba mejeji wole ijiroro pelu ifikun lukun pelu Aremu-Olaoluwa Buhari nilu Abuja lana ode yi na ni oro unje yo won ni akori iroyin kan na lo jade eleyi to je wi pe ahesan lasan lasan ni won ni leyin ti awon oga agba tele tele ri nile ise akoso eto epo petrolu iyen NPC leyin ti gbogbo won ti won wole ijiroro ti won fi kunlukun awon ni won gbe jade gege bi agba jade ijiroro won wi pe dandan ni o lakoko ta wa yi afi ki joba apapo ko tun se aleku owo epo petrolu sugba awon mejeji won wole ijiroro lese kese pelu Aremu-Olaoluwa Buhari won si ni fa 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 o ko si ntojo o enikeni o gbe jade nibi kibi erika loju iwe kerin iwe iroyin Nigeria Tribune to jade laaro kaabo alakande iwe iroyin ni o Telegraph onimo koko wo mora lowuro yi bi obirin ba ro ka won ni afa ma beni beni loju iwe kini iwe iroyin ni o Telegraph akori iroyin to won de julo nbe o so pe awon daran daran so papa sere ballu ti lu Abuja won ma ti so di ibudo jeko sugbon to kin to teyun ni kuna kuna se won ni abo jeun ki ki wa ko mo lo mo ri ba wa o mo ri iroyin ti alakande ka re egbe awon osise oloko wo won ti bere si ni leri pe be ba idewo ta fe so pe fi wo ku epo betiro atako ni atako yi okuta adigbolu olayi soju ona fun ye loju iwe ke wa iwe iroyin ni Telegraph ibe ni awon osise oloko owo ti TUC ti jake jado orilede Nigeria ni won ti so aso tele pe kekule o gbo ko so fun toko pe bi joba apapo ba da lasa abi won gba lero lati fi aleku ba owo epo won lawon otako ni pe e ma dawo be ba dawo e dantan pe jawe bonu ko orije odi jawe opoto ko orije ejo o loro na je bi ebe egunle sugbon to adupe pe ijoba apapo so pe ko si mi erongba awon tori na ko ki TUC ko won rora si oju iwe kewa ibe lele wa lowuro yi ninu iwe iroyin New Telegraph omo ri enu oju iwe kerin eni mo wa ninu iwe iroyin Nigeria Tribune to ba sori ate laaro yi akori iroyin kan be nbe tonorun jade to bi agufon oni e mura si awe ati adura lori eto oro aje to denu kole sultan ra webe sawon omo Nigeria o salaye lekun rere oni egbe kan egbe elesin musulumi ti won pe ni jamaatu nasir islam of Nigeria ti ro gbogbo awon omo orilede yi pe lori oro aje to denu kole to denu arinle orilede wa Nigeria ayafi ke pa kitimole ke bere si ni gbadua ati awe kikan kikan o iroyin so de mimo o
oni egbe elesin islam ti won pe ni jamaatu nasir islam labe akoso alhaji muhammad sahad abubakar ti se sultan ti ilu sokoto tun ba gbogbo awon elesin muslimi dunu o be lo tun ki won ku orire pe e ku orire ti osu dulhijja e to wole to se pe ninu e na lati se ayeye odo leya be ti se ri kadi e o loju iwe kerin iwe iroyin Nigeria Tribune to bo sori ate la aro bi alare gbogbo soke o loju iwe keji iwe iroyin ni o telegraph o awon daran daran so bu wo so papa sere dibudo je ko nilu abuja o loju iwe keji nu iwe iroyin ni o telegraph malele wa lo ro yi wi pe awon daran daran won ni won ti so papa isere ballu tiwa to wa nlu abuja to je ti gbogbo omo orilede wa Nigeria won ma ti so de ibudo je ko won ni bo ti le je pe ijoba apapo gbe ofin jade wi pe enikeni o gbodo so ohun ni ijoba ko so ibudo ohun ni ijoba ko so de ibudo je ko won ni sugbon to won la awon fulani dana dana yi won ni won o mo gbo won ni sadede ni won ya bo awon osise alabo to so ibudo isere bolu to wa nlu abuja won ni won ya bo won ti won si ti won ku lona won da awon eran malu won ni won da won wole logorun logorun pe ko so loko loko eyin eran malu e ma je ko lo won ni gbogbo awon grassi ile to je pe won gbe kale pe ki ile isere bolu ko le je dun gba fun awon agba bolu won ni gbogbo e lawon malu je ni here here won wa so won ni odurun million owo dollar oni orilede wa Nigeria lo fi se agbe kale papa isere bolu ti lo Abuja ipe sugbon lowo lowo ye won ni poti papa isere ile bolu na wa ojo bi eni pe ko ti e si nkan kan laye nbe won ni kori ko bobo bo e jabi jabi ni loju iwe keji iwe iroyin New Telegraph ibe lo wa oju iwe kari e na ni mo si wa ninu iwe iroyin Nigeria Tribune to jade laaro yi ibe ni bo ti ri akori iroyin to ya jade palaba bi eti erin oni ajo eleto lera agbaye WHO so asodaju arun romo laparomo lese eleketa aru e lorile ede wa Nigeria o salaye lekun rere oni ajo eleto lera agbaye World Health Organization WHO ti so pe arun romo laparomo lese eleketa aru e ti tun foju han ni orile ede wa Nigeria iroyin so di mimo oni Aminu Muhammad to je alakoso egbe rotary ti won wi na lo so oro ohun di mimo ni ojo aje Monday ana o so wi pe ara omo rakoro omode kan ti won ri ni ijoba abile Mungunu nipinle Borno na ni won ti sawari arun romo laparomo lese ohun to je eleketa aru re iroyin so di mimo pe osu to koja na ni won sawari meji awon omo meji ti kokoro arun romo laparomo lese yi to ti fowo ba nipinle Borno iyen lasiko ti minister eto ilera ojogbon Isaac Adewole se apejuwe isele na gege bi eyi to ba ni lokan je to si ja ifaseyin patapata forilede wa Nigeria e ri ekunrere royin ka dada loju iwe kerin iwe royin Nigeria Tribune to bo sori ate la aro ya lare mu je ngbo ti e ka ma fi to yin leti pe Vanguard at the punch awon na ti fara won da won wole won wole de won wole de ko ba ti kan won a je gbo loju iwe keje lowo sale iwe royin New Telegraph akori royin to nsin to sere sere lo uro yi bi ejo sebe ki lo wi lo so wi pe epo kini oni orilede wa Nigeria je lara awon orilede ti awon ogo were won ori onje je daada nigbati asigba ipo keta lagbaye lara awon orilede ti awon ogo were won ti ebi yo won lenu iroyin so di mimo o bi pe ni ilu Abuja nibiti won ti se ayeye ifilole ona ti a o ma gba pese onje toto fun awon ogo were lorilede ye oni minister fun eto isuna ati idagbasoke ilu arabirin ajia Zainab Ahmed onlo kegba jare wipe ipo kini
ni arin ile awon orilede adulawo o ni orilede wa Nigeria wa lara awon orilede ti ebi npa awon ogo were won ti won oro nje girije pe ni agbaye ipo keta ohun la wa wa so o ni pe adota iko adota o le meta yen 53% ninu ogorun o ni awon ogo were to nku lorilede wa Nigeria laarin odun kan latari pe won o nje gidije royin wa so si waju pe iyawo are orilede yi ajia Aisha Buhari oni o se ifilole na ifilole bi a se le pese onje lopo yantoru ati onje to danto fun awon ogo were lorilede yi be ba nfe kunrere alaye e je lo soju iwe keji lowo osale iwe royin New Telegraph olugbe jade oju iwe karun ni mo wa ninu iwe royin Nigeria Tribune to bo sori ate laaro yi owo osale ni mo ti ri akori royin to pariwo lalala bi akede ilu pe lori oro jibiti 50 million naira nile eko giga eto ogbin EFCC oforo wa mi lenu wo Ogunlewe soro o salaye oni baba asale nile eko giga university ti mogbin ni ipinle Ogun Abekuta iyen Funabu senator Adeseye Ogunlewe ti sekanle lori iroyin to jade ton tokiri bi ina papa wipe ajo eleto ogun ti wa baje ohun isowo olukumokubo EFCC ti pe ohun be ni won ti lu ohun lenu gboro fun opolopo wakati lori esun jibiti 50 million naira ti o waye nile eko giga university na senator Ogunlewe won ni iroyin ohun to jade won ni ko yato si Igramushe April Fool won ni tori pe ko lese nle ko si nkan kan to jo iru e iroyin so di mimo oni minister teleri nle se akoso eto se ode lorilede yi labe ijoba are ijeta are olusegun obasojo so oro yi ni ipinle Eko lana ninu atejade e ti won gbe jade pe jibiti 50 million naira nile eko giga Funabu baba asale ile eko giga university ko lanfani si apo okowo si ile eko giga o be ti se ri kan yen loju iwe karun iwe iroyin Nigeria Tribune to jade laaro yi loju iwe kerin motara sasalo looro yi bi balu agberapa akori iroyin kan to wa nbe o so wipe owo sinku owo omo ogun ti te akoroyin sakida ti se agbodegba fun awon Boko Haram iroyin so di mimo o bi pe lana oni owo sinku awon omo ogun te Ahmed sakida okan lara awon meta ti won ti kede won fun araye pe a nwa won eni o ba ri won ko ba wa mu pe awon meta yi won se agbodegba fun awon janduku afemisofo Boko Haram won ni lana papako ko furufu Nnamdi Azikiwe ni ilu Abuja oni sakida lo ti bole won ni bo se nka ese bole ba lori akaba oni awon agbofin na ni ma bo bo se nbo ba ma bo pe deede owo wa oni ko de si won ni won ti wa wo lo sibiti enikeni o ti e mo ibiti won lo fi pa mosti bai pe sugbon lara awon ti won jo wo oko balu ti won fi oro wa lenu wo oni gbogbo bi sakida se joko kanu balu o le mi re obale oni bi se ndide die ni joko ri e bi eni ti bi aboyun ti ojo re pe oni ojo bi eni pe o ngangan ti mo bi pe ko si se ko sai se oni lojo pe won o mu ohun ni awon ile ise omo ologun wa ni to bye bye o owo awon ti te sakida okan lara awon to lowo to si nsise fun awon janduku afemisofo Boko Haram nunu bi won se ko awon omobirin bi igba o le die won wa daruko awon yoku won lawon tun wa Ahmed Bolori ati Aisha Wakili won ni yen won ni agbejoro obirin ni be ba nfe kunrere royin lo uro yi oju iwe kerin iwe royin New Telegraph ibe ni ke ma ma lo ke mo gidi bota ke ra iwe royin New Telegraph lo uro yi oju iwe kefa ni motara sasalo ninu iwe royin Nigeria Tribune to bo sori ate laaro yi akori iroyin kan be nbe
to yo jade charachara bi iwo agba rere oni okunrin to gun oga re lo be pa nipinle eko owo osikun ofin tite nipinle taraba o salaye lekun rere oni okunrin kan eni odun 22 ti won so pe o gun oga re lo be pa lagbegbe aja nipinle eko ni nkan bi ose meta si akoko ta wa yi owo osikun awon olopa tite nipinle taraba iroyin so de mimo o oni afurasi ohun ti won pe oruko re ni tanko won fo ko baba re bo lasiri nse lo mere to meho toju ba ehoro lo si agbegbe kan nipinle taraba leyin ti ogun oga re mebel mba okafo lo be pa iroyin so de mimo o won ni ilu taraba yi na lowo awon olopa lo ti lo te ti won ti lo mu jade won fa jade gege bi ina ori iroyin so de mimo oni nigba to so aso tele aso daju isele ohun alukoro olu ile ise olopa apele eko dolapo badmos salaye wi pe olode ohun to gun oga re lo be pa nkan bi ojo 17 osu kejo odun ta wa yi ni sele ohun se ko to mere lo si pinle taraba nibi ta won ti lo sawari re e mo ka royin lo loju iwe kefa iwe royin Nigeria Tribune to bo sori ate laaro ye alaremu gbosoke loju iwe kerin na mo kuku wa akori royin lele tente lo uro yi bi igba funfun lori omi ni kilowe o ba ni lokan je wa lakande o ni awon soja merin riwo agbala olugbo omi nigbati oko oju omi to dojude ha loju iwe kerin ma leleyi we royin New Telegraph lo uro yi won ni gege bi awon omo ologun bi won se gbe eto ikojuja se awon alaja ngbila kale ni agbegbe Niger Delta ikojuja ti won pe ni erin karele o wa joba erin wewe erin wewe operation crocodile smile won ni sugbon lana ode yi e won ni lana ye pe ijamba kan sele ni okolu awon omo ologun awon merin won ni won wo oko oju omi pe bi ton tun wo oko oju omi yi lo ni agbegbe Brass Waterfront ni ipinle Bayelsa oni oko oju omi yi to dojude ti awon omo ologun merin yi ti won si riwo agbala lugbo omi won ni won padanu ibon lewo to je ti awon omo ologun yi sugbon iroyin so pe awon omo boya awon omo ologun merin yi o wa lara awon omo ogun ti won ko ranse pe ki won lo se operation crocodile smile ni agbegbe Niger Delta ndede ago bi mewa awuro ana oni isele isele oju iwe kerin iwe iroyin New Telegraph ibe lo wa oju iwe kefa lowo sale la ko ri iroyin kan rora pele gosi bi lebe ole oni ojo wubirin ti rada pamọ lodidi ose meji ko to ra nfani ati sa oko re bi eran apata olopa lo salaye be o salaye lekun rere oni olu ile ise olopa apinle ogun salaye lekun rere lana wi pe iyawo kan abileko ti won pe oruko re ni Oluwa Kemi ti won fi oko baba re bo lasiri won ni odidi ose meji lo ti ra ada tutun to mu yara yara bi na lo ti ra pamọ ni agbegbe Ijebuode ko to di pe ori anfani lati fi sa oko re bi eran apata ada na ri lowo yi iroyin sod mimo o won ni Oluwa Kemi to je iya olomo meta to ti bimo meta fun oko re na lo ra ada tutu to mu na yara yara to bere si ni fi sa oko re ti won pe oruko re ni kainde ere ti won fi oko baba ti e na ti won fi bo ni asiri won ni ninu ile won to nbe ni agbegbe erinlu ni Jebuode na ni isele ohun ti sele lori esun ti Oluwa Kemi fi kan oko re pe o npete ati fe yawo keji e ku to fe yawo keji afi bi mo ro sorun apapa ndodo bo lo fe lohun erika loju iwe kefa iwe iroyin Nigeria Tribune to jade laaro olagbara o olohun so wa nbe olohun ran lo ese oju iwe kejo mo wa iwe iroyin New Telegraph to wa lowo mi lowuro yi akori iroyin kan ohun pori bi ise ababa kabe ohun so pe latari oro aje to denu kole Yusufu magbemi ara re iroyin so di mimo
wipe arakunrin kan eni ogbon odun ti oruko re nje Yusufu Olubo on la gbo pe o ti gbemi ara re ni agbegbe Aboru ni ilu Eko oni won ni isele ti sele